fún àwa tí a ti wo apá kìíní Ayélowó mọ́. Tí a ò bá gbàgbé, a rí wípé ibi tí Oyin ti lọ pe arákùnrin Tóbi wípé kí ó bá òun fún Lẹ́gbàá ní oògùn oorun ni apá kìíní sinimá yìí parí sí. Níbẹ̀rẹ̀ apá kejì sinimá yìí, òun ni Lẹ́gbàá ti sọ fún Tóbi wípé kí ó jọ̀ọ́ kí ó dálẹ̀ Oyin, òun á sì fún ní owó. Báyìí ni Tóbi ṣe dálẹ̀ Oyin tí ó sì fún Lẹ́gbàá ní oògùn oorun, tí Lẹ́gbàá sì sùn lọ, tí Tóbi sì gbé owó náà sálọ. Báyìí ni Oyin ṣe padà lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti rí i wípé òun padà rí owó náà gbà padà lọ́wọ́ Tóbi. Ní báyìí, Oyin ti padà kọ́ ilé tí ó sì ra ọkọ̀. Ṣùgbọ́n ní alẹ́ ọjọ́ kan ni Lẹ́gbàá àti Tóbi ṣe fojú kan ara wọn, tí Lẹ́gbàá sì bẹ̀rẹ̀ sí ní lé Tóbi, tó sì fi bẹ́ẹ̀ ṣubú sí iwájú ilé Oyin, tí Oyin sì padà jáde síta sí wọn. Báyìí ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe padà fi ojú kan ara wọn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ nígbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta fojú kan ara wọn? Apá kẹta sinimá yìí la ó ti mọ̀. Ẹ má gbàgbé láti subscribe sí orí ìkànnì yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa.